Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Facebook fẹ́ fún mi wọ́n jẹ́ nínú fídíò ẹni Bukky Jesse. Okay, ó ti mú ọ̀tá ẹ̀ ní ọ̀tá ẹ̀ kí ló kù tó máa ṣe ẹni yìí ọ̀tá mi ni mo sì come outside and say mo fẹ́ padà ṣe ó dẹ̀ òbí ẹni yẹn máa jókòó pé kò ṣe òun ẹni yẹn náà máa jókòó pé kò ṣe òun ó wò bí a ti Genesis ò bá súré àwọn tó máa bá súré wà ṣé wo mọ àwọn tó ń pè ní agbọ̀rọ̀dù ó mọ̀ wọ́n gbà tí mo sọ nípa agbọ̀rọ̀dù wèrè kan kọ́mẹ̀tì pé níbo ni àwọn agbọ̀rọ̀dù yẹn wà gbàgbé wọ́n ti gé tí wọn lọ nǹkan tó ń pè ní agbọ̀rọ̀dù nìyẹn wọ́n ti gé tí wọn lọ ṣé kò yẹ wọ́n ti gé tí wọn lọ òun ni wọ́n ń pè ní agbọ̀rọ̀dù ṣé kò yẹ yín sí wọ́n máa ń gé tí wọn lọ ni wọn ò fẹ́ mọ̀ bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ bóyá irọ́ ni o àbí tó tọ́ ni o wọ́n ti gé tí wọn lọ. Do you understand? I love Bukky Jesse. Ìkànnì ó sọ ọmọ ní Olúwa gbé mi lékè ẹ fẹ́ kí ọmọ yẹn kó gbé lékè ìkànnì báwo ni èèyàn máa gbé títí ẹ̀ sílẹ̀ tó máa sọ pé kí àwòdì kó gbé tòun lọ ìkànnì ẹ fẹ́ kí àwòdì kó gbé tiẹ̀ lọ ni ìkànnì ẹ fẹ́ sọ fún bó ṣe máa wà nínú ìgbésí ayé ẹ̀ nígbà ìgbésí ayé ọmọ ẹ̀ tí èyí tó kù tí ò ní tún bàjẹ́ fún ẹ fẹ́ sọ òdodo ọ̀rọ̀ fún ìkànnì èmi I have seen finish on this social media mo mọ àwọn tèmi mọ̀ ní kò yẹ yín ẹ rántí nígbà tí mọ́mí Adébímpé mọ́mí mi tó gbáàsì ọlọ́run á jẹ́ pé ọlọ́run ọba ń gbọ́ mo rántí gbà yẹn tọ́mọ máa parọ́ pé àṣẹ irọ́ ni èmi gan wà lára àwọn tó nígbàgbọ́ lórí ẹ̀ wọ́n ní àkọ́bí mọ́mí Adébímpé wọ́n ní báyìí ló ṣe rí ọmọ yẹn ṣèyàwó mo tún lọ sínú picture tí ìgbà tí ọmọ mi Adébímpé ṣe wedding mo lọ sí picture yẹn báyìí mo fẹ́ picture yẹn àṣerọ ni mo fẹ́ picture yẹn báyìí mo fẹ́ ọmọ yẹn tún bímọ Sister Bukky Jesse àwọn èèyàn nífẹ̀ẹ́ yín o I'm telling you and I will not stop talking. Do you understand? Because ẹni tí ò bá ní ìyà kò kí ń dégbò ẹ̀yìn. Do you understand? Nẹ́ni kankan o ní anybody tó máa ń sáré fún ẹ wọ́n kàn gbowó ẹ ni wọ́n jowó ẹ tó bá jowó ẹ tán àwọn ọlọ́mọ tí wọ́n gbé ẹ wá sórí social media pé o ti lọ ṣògùn nígbà tán bá jowó ẹ tán wọ́n ní bẹ́ẹ̀ wọ́n tó rìn tó mọ̀nà kan bá wọn rìn ó mọ̀nà ẹni tí ò bá dẹ̀ ti mọ̀nà anything ló máa ṣe fún torí tí òkùnkùn bá kú báyìí kí ló máa ṣẹlẹ̀ ó ti já fọ́jú nìyẹn Bukky Jesse ní ìdẹ́kẹ́ fọ́ lójú mi ò fẹ́ kó fọ́ lójú kó ń ṣojú ẹ ló fẹ́ fọ́ o ṣó ti yẹ ewé ni mo pa fún ẹ kó dẹ̀ lọ mẹ́ni tó máa bẹ́ẹ̀ la torí mi ní bẹ́ẹ̀ sọ ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni mo fi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó bá wùn ẹ̀ kó gbọ́ kó bá wùn ẹ̀ kó má gbọ́ kò kúkú ń ṣe sọ́ọ̀nì mọ́ mi torí abiyamọ lèmi náà torí mi ní sọ pé kí nǹkan kan kó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ ṣé kò yẹ ẹ́ sìn ilé ayé yóò gbẹgẹ́ ṣó ti yẹ wọ́n sọ yí pé owó kan tí ìyá ẹni bá máa sọ ọmọ ẹni inú ẹni ló ń gbé Bukky Jesse owó kan tí o bá fẹ́ sọ ládélé ò ṣe jẹ́ kó wà nínú ẹ̀ ó wò bí a nílé ayé èèyàn máa ń bẹ́ no finish èèyàn máa ń bẹ́ èèyàn kì í bẹ́ nílé ayé èèyàn máa ń tẹ̀lé ayé jẹ́ ni ṣé kò yẹ èèyàn máa ń tẹ̀ jẹ́ ni torí pé ilé ayé yẹn ni tó bá ti fọ́ kò ní ṣe kó mọ́ I'm telling you the truth kò sí bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe lè jà tó Bukky Jesse mi ò ní ronú pé kó kú mi ò ní ronú pé kó gbọ́mọ sí ṣé kò yẹ mi ò ní ronú bẹ́ẹ̀ fún ẹ
mi ò ní ronú bẹ́ẹ̀ ṣé kò yẹ àìmọye àwọn ènìyàn mo rántí ìgbà tí Lizzy ṣe Adabi Promise àìmọye àwọn ènìyàn tó jẹ́ pé ní gangan mọ̀ pé wọ́n bú Lizzy tí màá tún máa bẹ̀bẹ̀ fún wọn ṣé yẹ kí n bẹ̀bẹ̀ fún wọn kò yẹ kí n bẹ̀bẹ̀ fún wọn kò yẹ kí n bẹ̀bẹ̀ fún wọn ṣé kò yẹ ni kò yẹ kí n bẹ̀bẹ̀ fún wọn ó yẹ kí inú mi dùn ni bó fẹ́ ṣe wọ́n níkà bó fẹ́ ṣe wọ́n ládàbí ó yẹ kí inú mi dùn ni ṣùgbọ́n màá máa bẹ̀bẹ̀ fún wọn ni èmi wá sọ fún ẹ Bukky Jesse ẹni tí ò ní ìyá kò kí ó ti yẹ ṣé kò yẹ ìgbà tó bá tí ọwọ́ ẹ bá tòkúta má jẹ́ kán gbé fún ẹrùn tó bá sọ pé àwọn ọmọ bàbá kan bá fake ni I'm telling you fake ni wọ́n mọ̀ èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ fake kí ni mo sọ fún ẹ mo ní wọ́n mọ̀ fake wọ́n mọ̀ authentic ṣé kò yẹ torí tó bá mọ̀ authentic àwọn fún ara wọn gan wọn ní máa jagun bí ẹrú ṣé orí wa ká jagun ju ẹrú because àwa mọ̀nà ó ti yẹ tí bá fẹ́ gbé Jésù lẹ́lẹ́ ni màá tún bẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe mi àwa mọ̀ ọ̀nà adé máa tọ̀ kò sí nǹkan kan tó máa dá sí kò sí nǹkan kan tó máa cause kò yẹ èmi sọ fún ẹ Bukky Jesse nítorí ò mọ̀nà òun ló ṣe máa wá ń gbé àṣírí ẹ síta bí ẹ wá wo babaláwo ẹ wá wo bóun àti babaláwo ṣe ń sọ̀rọ̀ o ẹ wá gbọ́ voice note wọn o òun ló ṣe ń gbé àṣírí ẹ síta. mo fi títóbi Ọlọ́run bẹ̀ orúkọ tó bá fẹ́ sọ Genesis jẹ́ kó wà nínú ẹ̀ ó nídẹ̀ ọmọ pé mò ń sọ ṣé o mọ̀ pé fídíò mi tó bá yá wọ́n máa tún bẹ́ẹ̀ tún play tó bá yá wọ́n máa bẹ́ẹ̀ tún play mi ò hate ẹ o torí mi mọ̀ òdìdí tí máa ṣe hate ẹ mú like ẹ tó ti yẹ jẹ́ kó lọ tó bá ṣírò gbogbo owó tó ti fi ṣògùn láyé ẹ ṣé o ti tó owó tó ná fún Genesis ni ṣé wọ́n ló máa sọ ṣe máa sọ fún àwọn èèyàn pé Genesis is a amrọ̀bà Genesis is a fraudster jẹ́ káwọn èèyàn mọ̀ jẹ́ kí Genesis fún ara ẹ̀ jẹ́ kó fraud àwọn ènìyàn wọn ò ní nígbàgbọ́ fún ẹ kò sí nǹkan tó lè sọ nípa Genesis wọn ò ní fún ẹ ní ìgbàgbọ́ wọn ò ní trust ẹ wọn ò ní believe ẹ wọn o tún polongo ṣé wo mọ̀ pé ìwọ tún advertise Genesis sí ni ìwọ mọ̀ ni ìwọ tún advertise ògo ẹ sí ni ìwọ mọ̀ yìí pé èèyàn tó bá rò bóyá ó jẹ́ ọ̀tá ẹ ní ọjọ́ kíjọ́ tó bá ti ń patronize orúkọ ẹ̀ ní ògo ẹ̀ máa búyọ̀ sí ìwọ mọ̀ ní nínú spiritual realm ìwọ mọ̀ nínú spiritual realm ẹni yìí ọ̀tá mi ni orúkọ ò gbọ́dọ̀ jáde lẹ́nu mi mọ́ títí láńlá torí pé ògo ẹ̀ ti wọ̀ mi láti ìjọ́ tí mo ti mọ̀ pé ọ̀tá mi ni mi ní dárúkọ ẹ̀ ìjọ́ tó bá ti dárúkọ ẹ̀ ni wàá máa ti ṣe kí ni o ti ń gbé ògo ẹ̀ máa bẹ̀rẹ̀ sí búyọ ní ìwọ mọ́ ni tó bá fẹ́ gba ògo pátápátá ní ọwọ́ èèyàn nínú spiritual world mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa Christianity sí mo gbé Christianity sí mo fẹ́ gbé ti àwọn ọtí ilé bàbá mi wọ̀ ṣé kò yẹ kí Ọlọ́run ọba kó dáríjì mi have mercy upon me Lord ṣé kò yẹ mo sọ̀rọ̀ fún ẹ ọ̀rọ̀ nínú ayé ni mo ń bẹ́ẹ̀ sọ nísìn ọ̀rọ̀ inú ayé torí ohun ayé máa bá ayé lọ ṣó ti yẹ nsìn tó bá mọ̀ pé tóòtọ́ Bukky Jesse ó ti yé ẹ tí bá gbé ìrìn àjò tó bá jẹ́ pé tóòtọ́ ni Genesis jẹ́ ọ̀tá ẹ Bukky Jesse tí bá gbé ìrìn àjò tó bá jẹ́ pé tóòtọ́ ni Genesis jẹ́ ọ̀tá ẹ ó ní dárúkọ Genesis mọ́ ó ní dárúkọ ẹ torí pé ẹgbà tó bá ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ ó ti yẹ ó ti fún ní ògo padà ó ti yẹ ẹnikẹ́ni tó bá jẹ́ ọ̀tá ẹ ó nídìí láti dárúkọ ẹ torí ó ti gba ògo ẹ kò tún rògò lò mọ́nú ayé wọn tún kúkú oríire ìbànújẹ́ ní títí ẹ láàárọ̀ ìbànújẹ́ ní títí ẹ lọ́sàn ìbànújẹ́ ní títí ẹ lálẹ́ pa wọ́n tì síbẹ̀ but ìwọ rò bóyá gìrìgìrì ló máa fi ń ṣe ilé ayé no gìrìgìrì kọ́ ló máa fi ń ṣe ilé ayé wọn ò ń ṣe ilé ayé débẹ̀
ẹni tó pè lọ́tà ẹ̀ tó dẹ̀ ti gbògo lọ́wọ́ ẹ̀ kí ló ń dárúkọ ẹ̀ fún lógo padà ní ó ti gbógo yẹn padà fún láti ojú oorun ní òun mọ́ ni wọ́n gbà padà tó bá gbà lọ́wọ́ ẹ̀ lójú ayé wọ́n gbà sójú oorun láti wá gbà lọ́wọ́ ẹ̀ nígbà tó ti ń dárúkọ ẹ̀ ó máa wí kíní lójú oorun wàá gbé fún wọn padà mo ti rí bẹ́ẹ̀ yẹn nǹkan tó fẹ́ kó ṣe nìyẹn Bukky Jesse, channel your energy back. I'm telling you now, this is not about church. I'm telling you in a spiritual way now. Only láti lajú. In this life, we need to be spiritual. Only di láti lajú. Ṣó tí gbogbo àwọn ibi tó ń gbé ẹ lọ yẹn, àwọn ẹlẹ́bi ni wọ́n. Ṣé kò yé? Àwọn ẹlẹ́bi ni wọ́n. Ṣó ti yé ńsìn? Àwọn ẹlẹ́bi ni wọ́n. Àwọn eléyìí ò mọ nǹkan kan. Ọlọ́run mo fi ṣe sitting. Wọn mọ anything. Àwọn fúyẹ́. Wọ́n fúyẹ́. Babaláwo tó gbójú ọ̀rọ̀ tó sọ yẹn kò ní sọ. Ọ̀rọ̀ tó sọ kò ní sọ ọ̀rọ̀ yẹn. Kò yé ẹ. Wọ́n fi gbogbo nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣe bí ó fẹ́ wá ìdí. Bukky Jesse, jẹ́ ká jọ kúrò nínú church. Ká jọ kàn kúrò nínú church. Ká jọ fi church sílẹ̀. Di announce pé ó ṣe church mọ́. Má di announce bí bá pé mi ò ṣe church. Má gbé ẹ̀rìn àjò. Ṣó fẹ́ mọ ẹni tó ṣà nínú kíní ọmọ ẹ̀. Ó fẹ́ mọ ẹni tó ṣe. Jẹ́ ká kúrò nínú church just for 3 months. Ká dẹ̀ rí announce padà pé a ti padà sọ́dọ̀ Ọlọ́run. Yes, because Ọlọ́run iná lọ́lọ́run mi is a consuming fire. You cannot be practicing babaláwo and be practicing God. You have to choose between it. Do you understand? Tí o bá ready, wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀. Wọ́n fi rùn ẹ́ báyìí ní gédégbé ni. Wàá mọ̀. Ìwọ náà wá dẹ̀ ṣọ́ra. Tó bá dẹ̀ ti wá mọ̀ ṣé wàá fi Genesis sílẹ̀. Tó bá jẹ́ pé tòótọ́ ló lọ́wọ́ ayé nínú. Wọ́n sọ fún ẹ. Wọ́n sọ fún ẹ. Ṣé wàá wá fi Genesis, ṣé wàá wá padà wá láti wá tọrọ ìdáríjì lórí ọ̀rọ̀ Genesis? Ṣé ipò ò ní lè wá? Bí tọ́lọ́run máa ti wá bínú nìyí. Ṣé mo ṣe ń sọ fún ẹ, Bukky Jesse? Tó bá ti ready jẹ mu, máa wá sórí social media padà. Pé mi tí mo ti kúrò nínú Jésù báyìí o. Mo ti ń ṣe ẹ̀sìn bàbá mi. O gbọ́dọ̀ di announce ẹ̀. Ó ti yẹ láti lè padà sínú ẹ̀sìn bàbá mi. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí Jésù ni mo gbé dání. Bukky Jesse, má jẹ́ kí ṣó mọ ẹni tí ò jẹ́ nǹkan kan nínú ayé tó fúyẹ́ jù nínú ayé. Òun lọ́mọ aráyé òun ló máa ń ba ògo ẹ̀ jẹ́. Ṣé wo mọ̀ ni? Òun ló máa ń ba ògo ẹ̀ jẹ́. Ṣé wo mọ̀ ni? O wò bí tó bá ń wò tó bá jẹ́ ọ̀dẹ̀ tó ń wò. O wò bóyá ọ̀dẹ̀ ni ẹ́. O bí you are a fool. Ṣebí you are a fool. Wọ́n máa béèrè lọ́wọ́ ẹ pé ṣé o fẹ́ owó yẹn padà lọ́wọ́ Genesis. Tó bá ní pé o fẹ́ padà, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ. Ṣé o béèrè lọ́wọ́ ẹ? Òdodo nìkan ló nídìí láti mọ̀. Wọ́n ní láti gbé owó lọ́wọ́ ẹ. Wọ́n béèrè lọ́wọ́ ẹ pé ṣé lóòtítọ́ àti lódodo ní Genesis fọ́ọ̀dẹ̀. O ní láti lọ wò fódìndí ọjọ́ 3 láti lè kọ́ padà wá. Pé ṣé tòótọ́ Genesis gbowó lọ́wọ́ mi ní tipátipá torí pé Ford jẹ́ tipátipá. Ó fi tipátipá gba owó lọ́wọ́ mi. Torí pé ẹjọ́ lóògùn máa ń gbọ́ pé ògùn tó jà. Ti yẹ ǹsìn. Wọn ò ní fi nǹkan kan ṣe. Tó bá ti wá padà wá pé tòótọ́ ni o. Ó ti yẹ. Wọn ò ní láti gbowó lọ́wọ́ ẹ̀. Wàá jẹ́jẹ́ ni. Wàá wá lọ. Ó ti yẹ ǹsìn. Wàá rí nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé òtítọ́ ló sọ o. Ṣùgbọ́n tó bá ti sọ òtítọ́, nǹkan tó bá ṣẹlẹ̀ ṣe mọ̀ pé repercussion ẹni. Ṣé mọ̀ pé wọ́n ló máa dàlé lórí nìyẹn. Nítorí ẹ̀ nílé ayé ẹ jẹ́ ayógun jà. Torí kí a bá lè ja ìmí. Kí a bá lè ja ìmí lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ayógun jà. Kí a bá lè ja ìmí lọ́jọ́ iwájú. Báwo la ṣe máa wà nílé ayé? Wọ́n pè ẹ́ ní ọmọ ọba. Wọ́n ní aya ọba ní ẹ́. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di ẹrú. No!
mi ò ní jagun bí ẹrú torí ọmọ ọba lèmi ayé ọba dẹ̀nsì ni mí ní pẹ̀lú mi ò ní jagun bí ẹrú. mo sọ ọ̀rọ̀ kan nígbà kan mo sọ nígbà tí mo ṣe show yẹn mo ní mi ò lọ́tà tèmi yé mi ò lọ́tà ṣùgbọ́n wọ́kíwọ́ tó bí ẹ nínú ayé ó ti yẹ tí wọ́n bí ẹ tó jẹ́ pé obìnrin ló gbẹ̀bí ẹ àbí wọ́n fi ọ̀bẹ gbẹ̀gbí ẹ ni tó wá sọ pé yes ọ̀tá mi ni ìwọ fìyí tó kù sílẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ fìyí tó kù sílẹ̀ ṣùgbọ́n èmi ò lọ́tà torí omi ni mí omi tèmi ò lọ́tà ìwọ fìyí tó kù sílẹ̀. Bukky Jesse tó bá ṣe bẹ́ẹ̀ torí ọmọ ẹ̀ kí ló máa ṣẹlẹ̀ sí ẹ kí ló máa ṣẹlẹ̀ sí ẹ ṣé o máa kúrò láyé ni sọ fún mi tí Genesis bọ́ síta kó wá bẹ́ẹ̀ àbí Genesis tó lè too low Genesis too so low and come outside when he came back from the prison and tell the whole world a whole Genesis and tell the whole world that he was sorry tàbá rẹ́nikẹ́ni tóun ti ṣẹ̀ ẹ má bínú. Bukky Jesse, what else? Genesis put his pride down. He lowered his pride to that extent and come to the whole wide world with those thousands of people watching him and tell the whole world, I am sorry. Ẹnikẹ́ni tóun bá ṣẹ̀ kẹ́ dáríjì òun. What else? Ọkàn mi melt sí lẹ́sẹ̀kẹsẹ̀ ni. I came outside and said, kí Genesis forgive me. For a whole Genesis to stoop so low, to be asking forgiveness. What else? Kò dárúkọ ṣùgbọ́n ó sọ pé gbogbo ẹni tóun bá ti ṣẹ̀ kí wọ́n dáríjì òun. Don't you know that heaven have opened? The floodgates of heavens have opened. Ó ti dáríjì Genesis. Don't you know? But because nítorí pé Genesis ò wọṣọ ọ̀fọ̀ọ̀fọ̀, because àbí Genesis kò máa wọṣọ pọ́njú, kò lè wọṣọ pọ́njú now because he has asked for forgiveness of sin and his sin has been forgiven. He can never wọṣọ ìpọ́njú. He can never wọṣọ ìkorò. He can never tọwọ́ jẹ. God Almighty will provide for him. He will surely provide for him. Sister Bukky Jesse. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ tún jẹ̀bi ẹlẹ́nkejì. Ṣé mọ̀ pé ẹ̀rí ṣe lálákọ̀ọ́kọ́? Ẹ mọ̀ pé ẹ̀rí ṣe. A lot of people. You think because you are doing justice for Mohbad, you have people behind you? We shall see. Amari gbogbo ẹ̀. We shall see because so many people have wake up. So many people have wake up. Do you know what provoked God? Ẹlẹ́ṣẹ̀ tó mọ ara ẹ̀ lẹ́lẹ́ṣẹ̀ tó wá tọrọ ìdáríjì. Lórí ìdáríjì yẹn lọ́lọ́run máa fi dáríjì. Torí ìdáríjì yẹn lásán tó tọrọ ìdáríjì. Òun ni Ọlọ́run nìkan máa fi dáríjì. Òun ni Ọlọ́run máa fi dáríjì. But àwa tá a máa ṣe báyìí. A máa ṣe pánkán ìyà tó máa jẹ ó máa ju ti Bukky Jesse lọ. Shame tó máa ṣẹlẹ̀ sí ó máa ju ti Bukky Jesse lọ. Do you know the reason why God is shaming Bukky Jesse? Pẹ̀lú gbogbo ìgbéraga. Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Don't you know Bukky Jesse? Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. And I'm still repeating it, Bukky Jesse. Dẹ́ẹ̀dẹ̀ mìíràn họ. Ó ti yé yín. Àní sáré dùgbàdùgbà lórí yín. Ẹni káwọ́ mórí Jesse mọ́lẹ̀ Bukky Jesse. Bukky Jesse! Wọ́n ò ní sáré Jesse mọ́lẹ̀ lórí yín. Do you understand? That day tí kíní ọmọ yín ṣẹlẹ̀ ẹ lọ bèrè lọ́wọ́ kí ló wúpẹ láyọ̀. I was crying in an inbox. Mo ń sunkún nínú inbox yẹn. Mo ń sunkún nínú inbox yẹn because I deleted your number. Ibi tí ẹ ṣẹ̀ mí dé mo delete number yín. I was crying inside the inbox of kí ló wúpẹ. When I saw these rumors, mo ń sunkún. And when me ade yín ò di kí n sọ̀rọ̀. We don't talk. For you to know, Bukky Jesse,
ẹni tí ò ní ìyà kò kí ń dégbò ẹ̀yìn. Come on, come on, come on. Ó ṣe tàbá wádìí, Ọlọ́run ọba yanu. I've redeemed my life to Christ. I don't want to go back. Mi mọ̀ nǹkan tó dé tí kíní yóò ṣẹlẹ̀ when I've not given my life to Christ. I could have find out what happened. I could have carried you along, Bukky Jesse. You don't need to pay any money. You don't need to give anybody money. I could have find out for you, but I've given my life to Christ. I've totally submitted my life to Christ. I don't want to go back to sin anymore. Nobody offended me. I've given everything to God, or God Almighty to take everything. To take, he said, carry my burden. Mark Penny. He also said, bring all your burden to me. I have bring all my burden to God, not to man, not to my father's side. That is the only God they serve there. But I've totally submitted my life to Christ. Because when I see that, when I wanted to give my life to Christ, Musha Mari, Momari, stream of joy. Minia, church will just stream of joy. Toma call me back, Mama call me pada. And it's a taboo for me to be singing Orin Jason and I'm worshiping something else. It's a taboo. You cannot serve to God. So Mama Joko, anytime that I want to pray, I pray in Christian. And I say, what is going on? Anytime I want to sing, I sing Christianity song. I see that maybe God is calling me back. And I started going back to that platform. To what's on page me, what's on platform me. That thing was just coming to me. So I don't know what happened to me that day. I was crying like a baby. I was crying. And I give my life to Christ. And everything calmed down. And I go back to Christianity again. I de-announce myself. And I come on social media to say it. And there's sneak pay me, father side you are. Like him also. Because my position is very powerful. Bukky Jesse, I'm telling you now. Please, for God's sake. God Almighty loved this old world. Omo kan ṣoṣo tó bí. Ó sọ pé kó wá kú fún gbogbo ẹ̀ṣẹ̀ wa. He died for your own sin. Forgiveness is not a sin. Don't you understand? To forgive and forget and move on. Don't you understand? I don't hate you, I love you. I even cry when that thing happened to your son. I cry like a mad person. And I was not talking to you. I don't even know ipò tó máa wà nígbà yẹn. I cry like a bad person. Mo cry, mo sunkún gan. Hey, why? Why is it gonna be Bukky Jesse? Why tó ṣe máa jẹ́ Bukky Jesse? Leave them. Don't you know pé tí wọ́n bá ṣubú èèyàn máa dìde. When you fall down, you're gonna rise again. You don't know. But when you don't fall, you don't know how to rise. But when you fall down, as you fall down now, Bukky Jesse, you want to be falling again and again. You don't want to continue to rise up. Don't you listen to the preaching every blessed day? How do you feel to have enmity in your heart? How do you feel? That is not what God wants. God says, I will enter his court with thanksgiving in my heart. I will enter his court with praise. I will say, this is the day. Look at those words. You don't want it to germinate in your life. Or you just, maybe when you are praying, those words, those songs does not have a meaning into your life. You need to totally surrender your life and see how God is going to shame all the people that you think is your enemy. Because I have no enemy. I don't believe in those crap.
tí o bá gbéyàn ṣubú wọn ò ní gbé ẹ ṣubú. Of course, it's in the Bible. Tí o bá gbéyàn ṣubú wọn ò ní gbé ẹ ṣubú. Bukky Jesse. Do you understand? And we should be watchful of everything that will bring on social media. Even every authors of our word that we see on Facebook, especially when we are angry. Hey, I need to off my video. Shewa, I need to off this video. Bukky Jesse, I love you. I cannot hate you. I don't know how to hate you. It's too late because you are part of the people I love. I don't know how to hate you. May God be with you. But listen to me. Listen to me. Okay? God love you. Olúwa máa gbé ọmọ yẹn lékè. Orúkọ tó sọ máa jẹ́ fún. Má jẹ́ kó fún lórúkọ mi. Please, forgiveness is good. Forgive and move on. And see what God Almighty is going to do in your life. What is Facebook money? They don't love you. They just want your video. I'm telling you the truth. They just want your video. I love you with the love of Christ. Listen to your sister. This is your real genuine person. Do you understand?